Ní orúkọ Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín. Olúwa ìwọ yóò ṣí mi ní ètè. Ẹnu mi yóò sì máa sọ̀rọ̀ ìyìn rẹ jáde. Olúwa wá ràn wá lọ́wọ́. Olúwa yára láti ràn wá lọ́wọ́. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láìtèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Mo gba Ọlọ́run Baba Olódùmarè gbọ́, ẹlẹ́dàá ọ̀run ayé. Mo gba Jésù Kristi gbọ́, ọmọ rẹ̀ nìkan ṣoṣo Olúwa wa. Ẹni tí a fi Ẹ̀mí Mímọ́ lóyún, ẹni tí a bí nínú Màríà wúńdíá mímọ́, ẹni tí ó jìyà lọ́wọ́ Pọ́ńtù Pílátù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí ó kú tí a sì sìn. Ó sọ̀kalẹ̀ rèpò òkú, ní ọjọ́ kẹta ó jíǹde kúrò ní òkú, ó gòkè rẹ ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Baba Olódùmarè. Níbẹ̀ ni ó ti padà wá dá ààyè òkú lẹ́jọ́. Mo gba Ẹ̀mí Mímọ́ gbọ́, Ecclesia Catholica mímọ́, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara nísà òkú, àti ìyè tí ò ní pẹ̀kun. Àmín. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé bọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá kúrò nínú ibi. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láìtèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Jésù, dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò ní ọ̀run àpáàdì, kó gbẹ̀mí lọ sọ́run rere, ní pàtàkì jùlọ àwọn tí fẹ́ràn lọ́wọ́ àánú rẹ̀. Misteri ìmọ́lẹ̀ 5. Ẹ̀kíní. Ìbátísí Olúwa wa Jésù Kristi nínú odò Jọ́dánì. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé bọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá kúrò nínú ibi. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, Ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fúnre ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín.
Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwa òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, Bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Jésù, dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò nínú ọ̀run àpáàdì, kó gbẹ̀mí lọ sọ́run rere, ní pàtàkì jùlọ àwọn tó fẹ́ràn lọ́wọ́ àánú rẹ̀. Misteri ìmọ́lẹ̀ 5. Ìkejì, ìfihàn ti Olúwa Jésù Kristi ti ibi ìgbéyàwó Kánà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà kúrò ní ibi. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Jésù, dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò nínú ọ̀run àpáàdì, kó gbogbo ẹ̀mí lọ sọ́run rere, ní pàtàkì jùlọ àwọn tí ń fẹ́ràn lọ́wọ́ àánú rẹ. Misteri ìmọ́lẹ̀ 5. Ìkẹta, ìkéde ìyìnrere tí Olúwa Jésù Kristi ṣe fún ìrònúpìwàdà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá kúrò ní ibi. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa àwọn òtòṣe ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù.
Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Jésù, dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò nínú ọ̀run àpáàdì, kó gbẹ̀mí lọ sọ́run rere, ní pàtàkì jùlọ àwọn tó fẹ́ràn lọ́wọ́ àánú rẹ̀. Misteri ìmọ́lẹ̀ 5. Ìkẹrin, ìpàwọ̀dà ti Olúwa wa Jésù Kristi lórí òkè. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà kúrò ní ibi. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Jésù, dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò nínú ọ̀run àpáàdì,
kó gbogbo ẹ̀mí lọ sọ́run rere, ní pàtàkì jùlọ àwọn tí ń fẹ́ràn lọ́wọ́ àánú rẹ̀. Misteri ìmọ́lẹ̀ 5 ẹ̀karùn-ún. Olúwa Jésù dá sákrámẹ́ǹtì Eucharisti mímọ́ sílẹ̀. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ìfẹ́ tẹni ká ṣe láyé bọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá kúrò nínú ibi. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, Ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún sì ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa tó ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti lákòókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa Jésù, dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò nínú ọ̀run àpáàdì, kó gbogbo ẹ̀mí lọ sọ́run rere, ní pàtàkì jùlọ àwọn tó fẹ́ràn lọ́wọ́ àánú rẹ̀. A kí ayaba mímọ́, ìyá wa aláàánú, a kí ọ gidigidi. Ìwọ jẹ́ ìyè, ìdí ayọ̀ àti ìrètí wa. À ń kígbe pè ọ́, àwa òtòṣì arìnà ọmọ ti Éfà. Àwa gbé ojú wa sókè sí ọ pẹ̀lú ẹ̀dùn ọkàn àti omijé nínú ọ̀gbun ayé wa oníbànújẹ́ yìí. Ìyá alágbàwí wa, fi ojú àánú rẹ wò wá, àti nígbẹ̀yìn àjò wa má ṣàì fi Jésù Kristi tí ń ṣe alábùkún fún èso inú rẹ hàn wá. Nítorí àánú ni tìrẹ, ìṣeun ni tìrẹ, inú rere ni tìrẹ, ó Màríà wúńdíá mímọ́. Gbàdúrà fún wa, ìyá mímọ́ Ọlọ́run, kí a bá lè yẹ fún àwọn ìlérí Kristi. Àdúrà. Ọlọ́run, ẹni tí ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo nípa ìyè, ikú àti àjíǹde rẹ̀ ti ra èrè ìgbàlà ìnípẹ̀kun fún wa. Fi fún wa àwọn ẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀ pé nípa ṣíṣe àṣàrò lórí àwọn ohun ìjìnlẹ̀ ti Rosary Mimọ jùlọ ti Màríà wúńdíá alábùkún fún, jẹ́ kí a lè ṣe àfarawé ohun tí wọ́n ní àti kí a lè rí àwọn ohun tí wọ́n ṣe ìlérí fún wa gbà nípasẹ̀ Kristi kan náà Olúwa wa. Àmín. Lítánì ti Màríà wúńdíá mímọ́. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Kristi ṣàánú fún wa. Kristi ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Kristi gbọ́ tiwa. Kristi gbọ́ àdúrà wa. Ọlọ́run bàbá ọ̀run, ṣàánú fún wa. Ọlọ́run ọmọ olùràpadà aráyé, ṣàánú fún wa. ẹ̀mí mímọ́ Ọlọ́run, ṣàánú fún wa. mẹ́ta lọ́kan mímọ́ Ọlọ́run kan, ṣàánú fún wa. Màríà mímọ́, gbàdúrà fún wa. ìyá mímọ́ ti Ọlọ́run, gbàdúrà fún wa. wúńdíá mímọ́ náà wúńdíá, gbàdúrà fún wa. ìyá Kristi, gbàdúrà fún wa.
ìyá olóore ọ̀fẹ́, gbàdúrà fún wa. ìyá mímọ́ jùlọ, gbàdúrà fún wa. ìyá níwà pípé jùlọ, gbàdúrà fún wa. ìyá nígbà gbogbo wúńdíá, gbàdúrà fún wa. ìyá ìlérí, gbàdúrà fún wa. ìyá olùfẹ́, gbàdúrà fún wa. ìyá onímọ̀ràn rere, gbàdúrà fún wa. ìyá ti ẹlẹ́dàá, gbàdúrà fún wa. ìyá ti olùgbàlà, gbàdúrà fún wa. wúńdíá olóye jùlọ, gbàdúrà fún wa. wúńdíá ọlọ́lá, gbàdúrà fún wa. wúńdíá olókìkí, gbàdúrà fún wa. wúńdíá alágbára, gbàdúrà fún wa. wúńdíá aláàánú, gbàdúrà fún wa. wúńdíá olótìtọ́, gbàdúrà fún wa. dígí ti òdodo, gbàdúrà fún wa. ibùjókòó ti ọgbọ́n, gbàdúrà fún wa. ìdí ayọ̀ wa, gbàdúrà fún wa. ohun èlò ẹlẹ́mìí, gbàdúrà fún wa. ohun èlò oníyebíye, gbàdúrà fún wa. ohun èlò olùfọkànsìn jùlọ, gbàdúrà fún wa. ìtànná ìjìnlẹ̀, gbàdúrà fún wa. ilé ẹ̀ṣọ́ ti Dáfídì, gbàdúrà fún wa. ilé ẹ̀ṣọ́ tí a fi yínrin kọ́, gbàdúrà fún wa. ilé tí a fi wúrà kọ́, gbàdúrà fún wa. ọkọ̀ májẹ̀mú, gbàdúrà fún wa. ilẹ̀kùn ọ̀run, gbàdúrà fún wa. ìràwọ̀ kùtùkùtù òwúrọ̀, gbàdúrà fún wa. ìlera àwọn aláìsàn, gbàdúrà fún wa. ààbò àwọn ẹlẹ́ṣẹ̀, gbàdúrà fún wa. olùtùnú àwọn oníbànújẹ́, gbàdúrà fún wa. ìrànlọ́wọ́ àwọn kírísítẹ́nì, gbàdúrà fún wa. olórí àwọn áńgẹ́lì, gbàdúrà fún wa. olórí àwọn pátírákì, gbàdúrà fún wa. olórí àwọn wòlíì, gbàdúrà fún wa. olórí àwọn àpọ́stólì, gbàdúrà fún wa. olórí àwọn ajẹ́rìí ikú, gbàdúrà fún wa. olórí àwọn olùjẹ́wọ́ ìgbàgbọ́, gbàdúrà fún wa. olórí àwọn wúńdíá, gbàdúrà fún wa. olórí àwọn ènìyàn mímọ́ gbogbo, gbàdúrà fún wa. ayaba tí a lóyún láìsí ẹ̀ṣẹ̀ àkọ́ṣẹ̀, gbàdúrà fún wa. ayaba tí a gbé gòkèrè ọ̀run, gbàdúrà fún wa. ayaba tí Rosario Mimọ jùlọ, gbàdúrà fún wa. ayaba tí àlàáfíà, gbàdúrà fún wa. ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá Olúwa. ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ, gbọ́ àdúrà wa Olúwa. ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ, ṣàánú fún wa Olúwa. Kristi gbọ́ tiwa. Kristi gbọ́ àdúrà wa. Memorare. Màríà wúńdíá onírere jùlọ, rántí pé ìwọ kò tí ì kẹ́nikẹ́ni sílẹ̀ rí rárá. Tí ó bá sá pamọ́ lọ́dọ̀ rẹ, tí ó sì ń tọrọ àánú, ààbò tàbí ìrànlọ́wọ́ rẹ̀, àwa náà ò tòṣì pẹ̀lú ìbànújẹ́ ni a tọ̀ ọ́ wá. Ìyá wúńdíá nínú àwọn wúńdíá, ní ìdájú tán pé ìwọ yóò ka ẹ̀bẹ̀ ohùn àdúrà wa sí. Ìyá Jésù, má ṣàì fi etí ohùn ojú rere sọ́dọ̀ wa. Àmín. Gbàdúrà fún wa, ìyá mímọ́ Ọlọ́run. Kí a bá lè yẹ fún ìlérí Kristi. Àdúrà. Alágbára gbogbo àti ayérayé Ọlọ́run, ìwọ ẹni tí ó pẹ̀lú ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ pọ̀ láti mú ara àti ọkàn ti wúńdíá ológo ìyá Màríà yẹ láti jẹ́ ilé fún ọmọ rẹ̀. Ǹjẹ́ bí a ti ń fa ayọ̀ rántí Màríà náà nísinsìnyí, jẹ́ kí a bá lè ti pa àǹfààní ẹ̀bẹ̀ rẹ̀ yọ kúrò lọ́wọ́ búburú gbogbo àti ikú àìnípẹ̀kun, nípasẹ̀ Jésù Kristi ọ̀kan náà Olúwa wa. Àmín. Ìyá mímọ́ Ọlọ́run, àwa sá sábẹ́ ààbò rẹ, má ṣe gan àdúrà wa tí à ń gbà sí ọ nínú àìní wa, ṣùgbọ́n ìwọ wúńdíá ológo àti olùbùkún, gbà wá kúrò nínú gbogbo ibi nígbàkúgbà. Àmín. Ní orúkọ Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àmín.